subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Baba ti won dele fun baba wa imamu gambari baba wa ti won dele fun baba wa imamu gambari olorun sa jari won pe olorun jari won pe bolorun ti sa baba ma se nuni bolorun ti ma se nuni ajo le jokole class ni ato ajo le jokole yin na bayi ajo jokole class ni ato ajo jokole yin e se ba muri din le salati na e se ba ki bo se lo Olorun ni jo buru fun yin. Olorun ni jo buru fun yin. Albarko la wa belegbe te te wa nlo de. Albarko la belegbe te wa jale. Aki baba wa. Aki baba wa ti won belegbe wa. Baba wa Daudu Ajasa. Oh, kore Olorun. Kore Olorun nuni. E nu awon kan lori nuni. E kan lori nuni. Olorun sa jare nbe. Olorun jare nbe. E ti ba se so ru fun wa. Albarko la sayyidil wujud. Albarko la sayyidil wujud. Inna atayna. Inna atayna. Aki baba wa governor. Aki baba wa governor. Ti Olorun fi eleyi se ogangan wa. Ti Olorun fi eleyi se ogangan wa ka ma gbo Olorun bayi. Oluwa. Olorun o. Masa baba duro ti won. Olorun baba duro ti won. Baba se atosona won. Olorun baba se atosona won. Albarko la sayyidil wujudi. Albarko la sayyidil wujudi. Eda ko nja se lila fi ko gofu wa. Lila fi ko gofu wa. Bismillahir-Rahman-ir-Rahim. Li ila fi Quraysh. Ila fi him rihlata shita'i wa sayf. Wali abudu rabba hadha albayt. Alladhi at'amahu min ju'i wa amanahu min khawf. Iti wa ni mba miso. Timbe no program. Atini no akole. Òhun ni pàtàkì ọlá tí ń bẹ fún Laylatul Qadr. Ọlá àkàbá. Ayakumallahu. Ọdún mami pẹ̀lú tọ́pìkì náà. Laylatul Qadr. Iná arzalina fi Laylatul Qadr. Bàbá. Wa ma adraka ma Laylatul Qadr. Mana. Laylatul Qadr khayrun min alf shahr. Tanazzalul malaikatu war-ruhu fiha bi'idhni rabbihim min kulli amri. Salamun hiya hatta matla'il fajr. Mama, come on, give us your love.
Allah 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 Nino, Laylatul Qadr yi lati fara ima so al-Qur'an kale ayakumullah die ma adraka ma Laylatul Qadr ama bi tola ma ti yo nazzalahu ati so kale tayenu Allah inna anzalna fi Laylatil Qadr awa ma la so al-Qur'an kale lo Laylatul Qadr wa ma adraka ma Laylatul Allah ni boru Laylatul Qadr ti tota lo fi mare anabi wa Muhammadu Laylatul Qadr khairu min alf shahr Laylatul Qadr o lo reju egberun sulo tanazzalu lil malaikatu wa fiha ah malaika o lo ni tanazzalu o lo wa ni tatanazzalu tanazzalu tatanazzalu lil malaikatu Ko gbo awon malaika yeye ni won so kale loru le lato le kariri bi ni ni abi mi ko fiya eleri gbogbo awon malaika ayakumullah gege ba ti ni ssd ayakumullah ta ni chief of staff akramakumullah emi wa ba wa won ba gbe gbogbo eleri osise patapata awon eleri ijoba lo wa ngale ko ba taba Ase gbogbo won na won le da se nkan ka fi pelu ase Olorun ayakumo e ba gbo ba ki bo se Olorun e da Allah wa gbaga bi isini rabbi ye mi kulli amri salamu li ya da matila il faj kini won fe ba wa lu fun wa njo na bi isini rabbi mi kulli amri ti fi nje Laylatul Qadr kadarabu isemi bu kotoko tokbu ombe aironjeje Allah aironbimo Allah airina lo wa wayi pada ayakum Allah o ba pe salamun hiya hatta badila il fajri salamun hiya hatta badila il fajri wa ba pe salamun Ibi tintawo salamu ko ma fara bale salamu airije tie salamu koku salamu airina salamu koku salamu airina salamu koku bi ni rabbi min kulli amrin salamu ni ya da wa ni rahibayi ba ya saju wa na ba wa fe lu oro lohun yi ti o ma je Laylatul Qadr ayyakum Allah embe le mi ye to wa fi se mi be Allah yo je si pe n to lohun fi lele awa na ko se Olorun illa anzalina fi Laylatul Qadr baba wa ma adraka ma Laylatul Qadr Allah Laylatul Qadr khairun min alf shahr tanazzalu tatanazzalu tanazzalu lil malaikati wa ruhu fiha Allah ya rabbi min kulli amri salamu ya da matila il fajr ina lamba la ko banki bo zo lo na da
eyi ti o ma wa dun mo lo pelu awon tolorun ko ile lo tolorun ni ati ula ati rasula ati ula ati rasula wa ulul amri minkum en olo mamela re ko ba ki bo ise olorun ohun na ni ke wa ko se bolorun ti la kale ayyakum allah emi pa awon eyan ila illallah awe oro njeje allah lati yo tin tin gba we latodun keta lati mo ti gba se olohun le baba lami laga baba lami ashehu amad rufai inda salati ayyakum allah la ilaha illallah iru awe todun iko wayeri allah ari pe ki se koda ju ti na lo de be ebe se to esi leto lati se sugbon te bi se to loda yi lowo ko ayyakum allah eni olorun ba nbe laare ko ban kibo si olorun allah tarazalu limalaikatu wa ruhiya bi'idhin rabbihim min kulli amrin salamu liya ja madila ilbash iti no wa fi du ni pe afani gbogbo translation le ti ma ti nbenu alqur'ani ayyakum allah be yo ba ye lati ma sanu awon eni awon alahi ni anu olohun oni de ru oluwe la ilaha illallah nitori awon alahi ni lenu wa to oro olohun allah allah awon ti won ni aran kan gbogbo eyan gbogbo Laylatul Qadr tawa wayi oru tolorun ma so inira didera ni tanazalu malaikatu wa ruhiya bi'idhin rabbihim min kulli amri salamu liya ja madila ilfaj awon to wajulu jise yi won le ma ma jise Allah nitori ti won ri ati nitori nte nfun won ayyakum allah won ti wa gba ko lohun ni ro ni loro eda kan o le ro ni loro afo lohun kulillahumma malika almulki baba tuti limulika man tasha wa tansi almulka mimman tasha wa tuizu man tasha wa tuzillu man tasha bi yadika alkhairu innaka ala kulli shay'in qadir Allah gbogbo ẹ̀dá ọdá mi lójú mi ọlọ́run fún yín lójú ànúdé àti ìròyìn pásánà tá ń gbọ́ nípa ẹnì kọ̀ọ̀kan agẹ́gẹ́ bàbá ssg ọlọ́run ò ní sí wàánú kúrò lọ́dọ̀ yìí wọ́n ní bẹ́ẹ̀ sàánú ẹ̀ sàánú bí ẹni tí ó mọ tí ó fowó se láyé ni èèyàn mélòó lẹ wá fẹ́ tẹ́ lọ́rùn nu gbogbo ìlú ayyakum allah ni personality account yin agarabo ogun mo amaye nje awon eyan ila illa allah to ni kadiri yo olorun ti mo pe inira o ma ba wa allah gbe osun yi kale lati senji inira si dera tanazalu limala igatu wa rufiya bi ibn rabbihim min kulli amrin salamun ya ta matila ilfaj olorun wa gbe Laylatul Qadr kale ko ma je bonus agarama ko allah wallahi gege bi to lo fi han mi be ma ti pale ma re ma pale ma re bo ti wule ko mo bo ti wule ko mo o wa o si se ton ba ri nkan bi sodun tinu wa ba dun e ri mama ki olorun ayyakum allah agarama ko allah hari ebi pa elomi ile ijale loja wa mu allah ole amalu mi ya o mi o ma mi ati je nkanju
o ti le nijo meta Allah Allah mo wa ro do pin ni mo fi wa si gbogbo e pe bi eni ti ora mani ila al khairati he kunta fada wa kina hayataka anhi zuhli jalanduni baba aina li ibadu li muhubitu nabinu sikihi aina li maasi wal amani rugadi baba takuli hutoma wa vitoma anidunia tawa wa karaha fi butu nilijajari edo kwenye lo mambe la reko bankibo usiwa lo Allah ewo lo tu se gbe baba je wa ya ko se nkan ti o ku eri re Allah fa'alul lima yuridu fa'alul lima yuridu la yusalu amma yafalu wa hum yusaluna akramaka Allah ari obi olohun la ilaha illa Allah baba na wa to tun na wa na kuna ko tu ola fe mu lo Allah amasi be sibe oni ramati sabakati gadabi Ramadi sabaka zikada wi anu mi saju binu mi ilaha illallah anu mi olohun o saju binu mi ilaha illallah ki wa lo wo owo ta le fi du eyan ninu ki o ta die la ilaha iti wa oni da ma wa ninu sare la ilaha illallah olohun to wa le ti ya je ni ti o se ni ti o bi lo wa ni o ma pe ni roma ba kaluku tadazalu limala Oya gbogbo yi malaika mi e ma so kale Allah be ti po toni e fi so kale bi idini rabbihim min kulli amri elu ase mi olohun oh e ri pe gbogbo nkan la yaskitu min harakati illa ya'lamuha ayyakum Allah kini ko le bole ni gage ewe le ri ewe be we ti po toni abi ki mo olohun ko saaju ko to bole illa bi idinihi ni gbogbo eyin malaika mi e koju awon eyan lo Allah lo fi lo tatanazal ba wa ka ba sota tanazal tatanazal wa ma wa so la so tu so e wa bi wa kini se ti malaika fe ma se wa lo fi abi ni gbogbo awon malaika gege bi SSG ayakum Allah gege bi chief of staff ayakum Allah eyan mo lo rin rani ani fa ri mi ju yo Akarafa ogunmọ eko mo le ya temi afeni ti o ba te gbese Akarafa ogunmọ wa ro fi ya be ya ma ri bo ni ti ti ri yo so pa lojiji wa ro fi ya alqurani lo bo yi kako be ti kako ye se ran ri ro wa ro fi ya ese ba ki bo se olohun ni abia bi ni ni rabbi min kulli amri salamun hiya hada matila ilfaji eba kwen yo lom mambe la re ko ban kibo isi yo lom Allah ahu wa kibo shumi ma po akrama ko Allah ba tiri yoko le eh roro la tiri ilaha illa eh roro la ti baso akrama ko Allah yako ya melo la tuwa magwaro re amal kurani wati uleke yo to yo soka le funi Allah ewa la ti joko le lebe bayi La ilaha illallah. Se la disi le de joko le ni ra won tore ji ti won ma beri. E ti won ma wa beri fe wo mi o ti kawoko, mi o ti kawoko Islam maga. Tanazalu li mala iga tu wa ru fiha. Bi li ni abi min kulli amri. Salamu ni ya da matila ilfaj. Kini wo ba wa wi? Salamu ni ya. Ah! Ewo ewo Olorun. Gbogbo awon toriji re toni ko won so kale lati sema won ti wa ri pa ara ni wa o ma pe salamu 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 Ẹgbẹ́ mi ilé ìkẹta kó pé mẹ́ta pẹ̀lú ohun ké. Salamu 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 salamu. Ẹgbẹ́ máa wí pé ẹ̀rọ kó máa rọ̀ yín gbẹ̀sẹ̀. Àyàkùn Ọlọ́run. Ẹ máa tù yín.
وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. Allah wa ba ku samo tori ero bigbona. Allah tutu na loro la ilaha illallah kini ko si se ko da won obi de gbogbo won sin o si de gbogbo obi won si gba lowo re bi seju aya mini aina min aina ya wujidai bayati ninu ni thumma ila aina ya jihai baba amin falahi ila li wujudi amin li wujudi Allah la ra omo ti meme ila ila lo yo ma wa je gbigbona yo ma ye tutu yo ma lo oge yo ma lo la ra ni tu mi sulubadi ohe fa ma ma mi wa ma warai e si ni gbo won po ma nsogun Allah nibi ti gbadun won to pode ama baba bo saye ta wa ro ko fe wanasu haula ka yedi aku nasurura ama ma bu e ko wa ni kilo de wa ni hi e ku laye Allah e ola mba pa le ri ko re ni ni wa ba Allah ko ma ba su eje Allah ko ni na gusu ma eje loku la ilaha illallah ko re ri ni wa ba ku se san rota ni wa ba a fi osi be ni gba kan ni o ma gba ta kan le bi an keni la ilaha illallah e fi ban ki bo si olohun la ilaha illallah ya budidai zuma ila aina injiai amin fanahi ila li ujudi amin li ujudi ila li bana awa ti asko yi pi olohun le ile to kani to e bi salamu hiya ola olohun yo so kale ọ̀là tí ó sọ kalẹ̀ sápò Kwara tá a fi rí gbogbo nǹkan yìí yanjú yẹyẹ ọlọ́run mọ́sá sọ kẹ́lẹ̀ kalẹ̀. Ami ami ìlàyà Allah. Bá a bá gbàgbé ẹ̀ta sì fẹ́jọ́ kọ́lọ́run kó sọ kalẹ̀ lọ́wọ́ wa ló ti wá. Allah. Àyìmáyà àwọn ẹlòmíì tí wọ́n pè tí wọ́n lè wá ìjọ dúdú wa ọ̀sán láì mára yé. Ọ̀sálẹ̀ ìmárayé ọwọ́ kan tó wọ́n sá ojú òní tì lọ́rin kò sí ní tìwá lókè. Ààmì. Èyí sí ni ilé ẹ̀kọ́ ní ìyẹn náà. Ààmì. Àbí tí sọ́mọ̀ bá hu kúkú lókù. Bí sọ́mọ̀ bá hu kúkú bó ti wùlẹ̀ kọ́ máa gbé lókè lójútù. La ilaha illallah. Kí ni àfojú wọn? Báwo ni àti ìrọ̀nù ẹ̀sìn gbogbo olórin ni? Kẹ́ni kan máa pé kò sí alukoran ni ma owó fi àwọn pé kò alukoran ni ọ̀jẹ̀ kankan káwọn rò pé ń se kankan fún wa lábẹ́nu káwọn dákẹ́ pé ọlọ́mu gbogbo ọlọ́rin ni. Àyè àkùnmọ́ ńlá. Àwọn tẹ́ ẹ̀ sanwó oṣù fún tàǹsí sẹ́pọ̀ ju gbogbo àwọn tẹ́ ẹ̀ sanwó fún náà. Ìlọ́lá ẹ̀ sọ́jà. Ìlọ́lá. Wàláhi tàláhi bí lọ́ọ̀rì ti rí àwọn tààsù tààsì farahàn dépò pé mọ̀ wá. A mọ̀ pé sísọ kalẹ̀ yín pẹ̀lú dáadáa lè rí ire wá. Àyè àkùnmọ́ ńlá. Kò wá jẹ́ ti wà nìkan lè rí ire lọ́rí. Nìkẹ́ẹ̀dì tí wọ́n mọ̀ wá mọ̀ pẹ̀lú alukurani. Gbogbo alukurani sọ̀sẹ̀. Allah. Kẹ́ni kan máa wá bẹ pé òun tẹ́jú alukurani mọ́lẹ̀. Lọ anzalina anzali Qur'ana ala jabali la ra'aytahu khashiyan mutasaddiyan min khashiyatillahi wa tilka al-amwalu nadribuha lin-nasi la'allahum yatafakkarun. Ṣílẹ̀ ń jọ tí bàbá rẹ̀ àmì ṣe ń ṣẹlẹ̀ tí. Bó ti ṣẹlẹ̀ ilé ṣẹlẹ̀ wọ́lọ́wọ́ lọ́wọ́ ẹ̀sì àfọ́sílẹ̀ yíra padà. Pẹ̀lú gbogbo nǹkan
soko dambo si gan dambo ayahu soko dambo si gan dambo baba soko dambo si gan dambo papa ni olorun be yan soko halla dambo mbe si gan dambo ere simbe ba gado si wawa pari seto se wa jale pe wa illa mutafalu wa lan tafalu abadan sirmara ayyakum allah in la tafalu wa illa mutafalu wa lan tafalu abadan sirmara an se sawi aba se sawi ajabilullah ayyakum allah jari pa ni lowo si oju si ti gbogbo awon ton lawo lowo si won pada si o si si won ni allah iru awon fe sele ye aye awon wo ti le awo ebi joka afe je ki ebu lele ko sele allah allah olorun to wa ni tanasalul malaika tanazalu Allahumma malaika wa ma solaso tu so wa fi abidin rabbihi min kulli amri ko e pinu to lo lohun Allah o si kojo ba ti sade u ti wa ri si pare to la malaika won so kale eleri won yo wa me Allah into wa ma wa wi ni salamu salamu hiya hatta ma dhila al fajr wa ma pe ero ebe tin tayin ko ma farabale ayyakum allah awon ti won yin o le da nkan kan se ba ba ti so to fun won ti won ti ma to opolopo kan won ma awon ti won si so fun won ti won je oje won gbe allah won ti won ma ipe ara ni ilu a si ti be lohun ite fi se ti o fi de kolohun ko ko le yin lowo amen amo ku si bi pe ina o le dan kankan se e le dan kankan se allah apa se olohun allah ba ba pe yin pe yin le le se ati se bo allah eyin o le dabu katara yin bi atan wa kaifa yusallu lil muslimuna wa bainahu kitabuka yutila kulla yawmin wa yukrahu baba nabiyyuka mahsunu wa baytuka mutirakun haya wa ansuru li haqiqatin wa asiko te ni ni wa si ni ka wa pe yan kan san tori pe ko fe soro amunabi ki tolon so nu alquran Sura tu tauba ta se se pari tan. Ayakumullah. Eleri gbogbo mo lati ki Abdullah ibn Ubay ibn Zalul. Iya lo po ni lo ni. La wa fi ma sa fun yin, a ma sa fun yin la fi ma leko. Ayakumullah. Roto roti po, o ma yan ta. Eyin ni gbogbo e, eyin ni gbogbo e, eyin lo ke ri so pe kulu. Eh. Kini mo le ri? Ayakumullah. Ta ara wa iwa wa na le ri. Agrava go Allah kama kibo si Olorun Allah wa de mi lo kini mo le ri danse se se mi ni tin sele yi abi ajo awon agbalagba Allah ko ba wa je ni teriri o pe wa le yi ni gbogbo e eyin ni gbogbo e ko ba wa se je ka bayi won si ti nwo atampa ko to fi fa lese la ilaha illa Allah be ni lori nitori ti won gba ko si ti won ni pe Allah tu ara wa gba tata buru pada wa so nton wa la so fun ohun ni kokon soro aso fun kini be ri kidiri kidiri wa gidi re po ayakum allah akrama kum allah suban kibo si olorun allah akbar kabir ayadaku allah bihi abdullah ibn ubay ibn salulu ewo apolo buruku oba nkan je tan laaro fun se olohun olohun ni oye oba nkan je fun se olohun losan olohun ni oye owa bo awa lebe o wa ri pe are tin se wi are olojo ni allah kile te to wa da to wo bi ri anabi ko ni fa Allahu alayhi wa sallam. Ah, era gwe no ba fara nabi ko wo ni. Allahu alayhi wa sallam. Allahu alayhi wa sallam.
eda ku mo be je ke list si itan yi wallahi wallahi iru e po opo awon ranse sun si ona oni baba se pe alanu lo pere allah ewu re ko gbe fun ko fi ranse sun o fe wo en ti o se olohun ma pe ikani olohun ni kan ni gbe hun leke lo se olohun ba boru abaye bayi iru aso ti won ma wo nani baba be jada won kan ye wo kini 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 ifo ka ba le nada debi ma wa wo so pempe aya ko wallah woni wa so ro olohun to woni wa gbowo ni wa so ro olohun na si wa gbowo allah iwo so se olohun ni awa wo awa yi teri sallallahu alaihi wasallam mo fun abdullah ibn ubayi wa wa tun le mo fun tan iwa nbi eni to re pe se ti nbe lara re yi ni abi toke la ilaha illallah ah eni ora ni pe toke ni oduko da pada lanu gawo lana amunu kibaro baba mana atina ani husuli ilehi baba tarakatina musabi sabina khayara Allah amusakatina ani likudumi ilehi wala da pada fun se olohun ni tara re lo fe sẹ́yìn iná ọmọ rùwá dìde ó ní ẹjẹ́ kí n lè so eré rẹ̀ kalẹ̀ pàrọ̀gánná kò tọ́ lẹ́nu pàmọ́kọ́ nígbì ó dùn. Allo. Ń sọ ọlọ́run ní mọ́lẹ̀ ṣé n tún fẹ́nu ẹ̀mẹ́ ìtọ́ dágbàdà wá ó sì ọlọ́run ṣẹṣẹ wá bọ́rú èyí tí ń bẹ lára mi. Allahu alayhi wa sallam. Àwọn abọ̀ òun ni wọ́n yá ẹlẹ́ fún. Allah. Ẹ sì yọ ọdún Mahama. Sallallahu alayhi wa sallam. Wọ́n wá fún ẹwu ete buruku látàárọ̀ dọ́jà alẹ́ ọwọ́ ìwọ́sọ náà inú olókùlógún tó ti lò lẹ́bí tí wọ́n sọ bá rẹ̀ gbogbo máa gbogbo sóògùn lọ kùránì ju gbogbo ẹ̀ lọ ni. Allah. Mẹ́yìn bá mọ́ òun dání tó ní òun wo èyí tí ó fi tẹ̀lé lómú. Àyà kò ń lọ àkàràmọ́ kò ń lọ. Ó ti mọ̀ pé òun ẹ̀mí fẹ́ wọ̀ ó sì ti rápẹrẹ. Àwọn alágbára wa ni tó bá ti kun wákàtí kan omi ọ̀sẹ̀ kan omi oṣù kan nǹkan wọn jáde yóò bá pẹ́ mi fẹ́ wọ̀ ó ti wá jáde ó ti rápẹ̀rẹ̀ ló fi dọ́gbọ́n náà wọ́n ń gbé aṣọ tá nẹ́bi tó ka ara nẹ́bi wọ́n ń gbé dé báyìí tó wọ̀ ọ́ tán dé báyìí ọba kú. Allahu akbar kabira. Ẹ sì bá ń kí bó ṣe ọlọ́run. Allahu akbar kabira. Ẹ wá bí mi ṣe tiẹ̀rẹ̀ fẹ́ mú ọlọ́run. Àìláìlọ́lọ́. Ó ti mú àwọn èèyàn. Allah. Kódà kò mú nú àwọn sàábà. Allah. Ngbà wọn àtúfọ̀ ọkù rẹ̀ kó kú. Abdullahi ibn Ubayi kú. Ó ṣe ọlọ́run ni ẹ máa palẹ̀ mọ́ kálẹ̀ kírun sílá. Umaru ni kò sí tọ́jọ́ ẹjọ́kọ́ rẹ̀. Àìláìlọ́lọ́. Ó ṣe ọlọ́run lánàá Umaru ni kò sí gbọ́jọ́ ẹjọ́kọ́. Allah. Ngbà tí fi bàbá wa pọ̀ Umaru wa filẹ̀ wọ́n wá gbógun dé pẹ̀lú aṣọ ń ṣe ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Adébí wa lọ bẹ̀. Allahu akbar. Sẹ́yìn ni Umaru bá dúró wájú òkú báyìí. Àìlá ìlú. A bá sọ wọ́n báyìí. Sallallahu alayhi wa sallam. Adébí wa sí báyìí. Sallallahu alayhi wa sallam. Umaru tún sọ báyìí. Má rìsọ́lì náà kà í lọ rahmatan lílẹ̀ ọ̀nà. Ó wú bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta ọlọ́run kọ́kọ́ dá sí wù wọ́n. Nígbà òyà àlùkùrá ni ìbá dẹ́gbẹ́ látún sẹ́lẹ̀ àlà àhàdé mímí hùmáàtà. Látún sẹ́lẹ̀ àlà àhàdé mímí hùmáàtà. Irọ́ ṣe ọlọ́run gbọ́dọ̀ kírun. Allah. Ó ń ṣe ọlọ́run ni wọ́n dẹ́tẹ̀ fún ni wọ́n rí mú ìká tó wá lẹ́yìn tẹ ajé èèyàn lásán. Allah. Allah. Àìlá ìlọ̀lọ̀. Láfi ni ẹ̀ lè dá ṣe lẹ́yìn ọlọ́run. Àìlá ìlọ́lọ́. Àbí ká wọ́n bẹ ọlọ́run fún yín kó kun yín lápá. Ẹ ti máa tí ń ṣe àwọn èèyàn. Ẹ ti rẹ́ni sọ fún yín báyìí. Ọwọ́ kù ṣíṣe. Wọ́n bá lọ rẹ̀ súnlẹ̀. Ìlà ìbàlá agbóhùn mi. A wá pe ọlọ́run. A pè é.
Itolohun be ni ka pe. Allah. Olorun. Eni oba ko eni oba ma to ba fe ba mi wi ko ba wi dada. Governor wa. Governor wa. Abdul Fatai. Abdul Fatai. Olorun ba wa foko ti won je won ba fi ba wa lo. Olorun ba foko do je ba fi ba wa lo. Olorun ni afatana la ka fatia mubira. Li yaghfira laka Allahu ma taqaddama min dambika wa ma ta'akhkhara. Baba. Wa yutimma ni'matahu 'alayka wa yahdiyaka siratan mustaqima. Wa yansuraka Allahu nasira aziza. En Olorun ma mbela re ko ban ki bo si Olorun dada. Olorun ba wa sanu wa ba wa ko wa ma se je won so kale ni orun ara tin ni ilu ya Olorun da ko masa fun Olorun abayo amen asadu esa mi dada amen an bi Olorun to le fun Olorun abayo amen I want you enu wa to wa le atule sami amen abere Olorun be abere Olorun be ilori ilu tun se pe ko fe si governor aye ti o fe ni le nbe ti le ba ro ni ilu won won ma wa sabo wa ni lori pe ilu fo kan ba le ni ilori lo je ma wa ri bayi lawe ni Olorun tun loju jinjin ni won bi nsuku koni ma le ri awon nikan gbogbo wa la awon baba la awon tun fi ma won ni wali oju ba ti ogo tolo yin ni be oju ju gbo olu lo ri gbo ari ma we sa fa party lati gba ta si tin se oro olohun wa oro olohun ni so se oro olohun ni so se a isa bo lo se lu ama to ba fe ku be lo ri ati ka suku e la bi nu ko olohun ko ba wa ko governor wa ma se ko ba wa ku wa lagba oga loke yen yen olohun olohun Senate President. Senate President. Ah, wala ti baba wa se laye. Wala ti baba wa se laye, wala ye masalasi ti baba wa ko. Nilu lori. Bo ti wu la kizu wo to. Bo ti wu la kizu wo lo. Olorun se fa yo me. Fa yo me. Bi ismillahi wa bi jalali. Pelu agbara Olorun. Ko wa gbe nkan ko to Al-Qur'an de mo pe yo duro. To wa gbe ko to bo ti wule ko dida to bo ti wule ko ma ru to olowo gbe bo ni gbo o gbe bo ni gbo wona wa ti we bi na ko si wona wa ti we bi si to ba gbe bo ri oju ti lo ni oju ti Al-Qur'an oju do ru ko ni no ni so eni kan so ri ba wo le ti se bayi in se bayi mo ni be ni gbo e ni se looto amo oro ti ko loro ti e o ti ko loro ti e gbogbo e mi se abade e je ko jeje na bo ba wa jeje to ba de ma so fun ka ma so fun pe wo le se se bayi ama ka wa ma wa wo ka ma wa wo ko lo mu ah ibo ni lo ri owo ohun ara re wa bale oh oluhun ro de bi teyin ro de yi se wo si maintain se mo ni be lohun ko wo mo mo ba ma lada mi o di ku lodo Olorun ani ko di ri bayi abi joju se ma ba wo koko loku illa mutafalu wa lan tafalu abada aziz ise lo leri e gbogbo awon ta wo joko yin na ba ta joko yin emi te ma de la so fun yin ogun olori olomojo teri olomojo teri nibi ko to de wo a ti ri ma lori kan tun ribe ko ti si agogo nu ni mo ma te wa ni live ko olohun ma wo la baba mo ma la ni olohun ma wo la baba mo ma la ni wala wala ti baba so ki se wala wala ti baba so ki se ngbe mi wa ni ansaruddin won pa yi ni tan fun mi ssg 27 years in service the chief imam of ansaruddin ojodu branch ebo ni baba so ni wọ́n wá pè wọ́n ní tàfàbàlẹ́ wa baba aláya ń bẹ láyé jọ́nà. baba aláya ń bẹ láyé jọ́nà nígbà tí baba ń bẹ lẹ́kọ̀ọ́ ní chief imam ansaruddin lẹ́kọ̀ọ́. baba wa sàràkí wa pẹ́ díẹ̀ àṣé wọ́n fẹ́ gbé káàsì ni láti jọ́ tí ń bẹ láyé mi ò fojú rí owó káàsì bẹ́ẹ̀
mato kan ni won ni ko tele won wa han baba wa bole pelu rawani e ma ma lori e ma mi ko ani sa fa ni won so asin gbo a mo le si ri se bi won fun olorun so e wa ro pe baba sara ki gbo nti won wi ni nti baba sara ki fi keun o le ni seju mewa la duwa balla allah akbar allah akbar wa wa so gbo won gbo e yo ma ya bi adina gogo fun ina o Islam is it ogani abani si na bayi na bayi na pelu odindi mato yi egba 5 million Allahu Akbar eh fi kibo si Allah loduna Allah go so so gba 1 million loduna ni nkan bi 27 years ago ni baba so yi emi awa fe ma lo le baba ni baba le ani tan yo telu eh fi ba kibo si Allah inu awa ara lo ni awon fo soke awa jire oro lara awa loke pe ko tan yin olowo ti yin ma ke wudi be ni baba yi won se ka ki ti oloka owo la so yi ewo ni won so nipa awo bo won ba te wa ni life kan wo la baba yi olohun da ku ma sa fa ayo lo olohun ba ayo eni ami re ba gbadun olohun ti ya pata awa belon salamu yena atinta nabi ni kama wi salamu atinta nabi ni ama wi awa win 33 awa win 33 ya afu fa fo anni ya afu ya afu fa fo anni fa fo ya afu ya afu afu ali afu ya afu afu ali ya afu ya afu afu ali ya afu afu ali ya afu afu ali afu ya afu afu ali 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 Amin. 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 Ati amaumi juhi wa wanaumi na maumi aja amaumi juhi wa wanaumi na ka aja amaumi juhi wa wanaumi na ka juhi wa wanaumi na ka ajalahu minju wa amanahu min khawmi minju wa amanahu min ajalahu minju wa amanahu min khawmi minju wa amanahu min ajalahu minju wa amanahu min khawmi minju wa amanahu min ajabahu minju wa amanahu min khawfi minju
àti àmà òbí. Ṣèyí ìwà wọnà ìhọ́. A wà ṣe láhá wọláwọlá kú wọ́ta ilá bílá mẹ́sàn-án náà ni. Òǹkà náà mẹ́sàn-án náà ni máa dé. Wọ́n bá ti kọjá mẹ́sàn-án yóò padà sẹ́yìn ni. Torí gbogbo ń dàbí ń yé èèyàn mẹ́sàn-án náà ni. Gbogbo ẹ̀yìn tí Ọlọ́run kó wálé lọ́wọ́. Àwọn la fẹ́ ṣe láhá òlàhún lélẹ́rí. Ọlọ́run. Ọlọ́run o. Àfẹ̀mí ilé Ọlọ́run lọ́wọ́. Àfẹ̀mí ilé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run máa fa burú ṣe yín o. Ọlọ́run máa fa burú ṣe yín. Má dà yín láàmú nù yàrá. Má dà yín láàmú nù yàrá. Má sì dà yín láàmú ń ta. Má dà yín láàmú ń ta. Ìdààmú inú yàrá ojú dààmú kí gbogbo òlú máa dàyín láàmú lọ yẹ́ mi o. Ìdààmú inú yàrá èyí ó máa sáré sango láàrin ìdúmọ̀tà. Ẹ sì ní rán fún abẹ́. Ẹ sì ní rán fún abẹ́. Bí gbogbo òlú bá ń bá yẹn sọ̀rọ̀ èèyàn ní gbọ́. Ẹni títí ń gbọ́kọ̀ lóko tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó wá dìpé kó máa wò. Kó máa wò. Ọ̀fọ̀ abẹ́nu. Ọ̀fọ̀ abẹ́nu. Ọlọ́run ò ní rọlù yín. Ọlọ́run ò ní rọlù yín. Gbogbo ojú ọ̀mọ̀ wa mú yín sáré káàkiri gbalagbala lábúrú. Ọlọ́run ò ní jẹ́ dọ́dọ̀ yín. Ọlọ́run ò ní jẹ́ dọ́dọ̀ yín. Ẹ wá lágbára kan tẹ́ ẹ lè ṣe ju agbára Ọlọ́run lọ. Ọlọ́run tí ọ̀wà ràn yín lọ́wọ́ tẹ́ fi rí nǹkan ṣe náà lábẹ́ yìí. Bismillah-ir-Rahman-ir-Rahim. La hawla wa la quwwata illa billah. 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 Kawasa salatu al-fati koka. Allahumma salli ala sayyidina Muhammad al-fati al-mawqut wal-ghatib al-masrah. نازل الحق الحق والهادي الى صراطك المستقيم. سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين والحمد لله.